kíkú léwe o dandan, wá dàgbà wá darúgbó dandan. Afẹ́fẹ́ lẹ́lẹ́ máa gbóhùn mi ròkun o, ẹ̀fúùfù lẹ́lẹ́ máa gbóhùn mi rọ̀ọ̀sà. Ó dìlé ọmọ lọ́jọ́ bí ó ní Ọdúnládé ọmọ Adékọ́lá. Jonathan mẹ́bí wọn náà ní kí n ọmọ wọn lọ́tún Èkìtì mọ́dá gọ́jọ́gọ́jọ́. Ọkọ Rúùtù ó kú ọdún ó sì kú àṣeyẹ. Pẹ́pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀, àtẹ̀pẹ́ báyìí ńlẹ́sẹ̀ mi tẹ̀ẹ̀nà. Ìwọ ọmọ ní fọ́dún èyí ṣòpin. Wàá sọdún owó, wàá sọdún ọlá, wàá sọdún ìlàwùjọ. Ó wádìílé bàbá tó gbé bí ọlọ́mọ. Ọmọ wọn lọ́tún Èkìtì mọ́ gbọ́ o, ọmọ ọ̀tún mọ́ gbá, ọmọ onírèké àgbéjó, ọmọ olóde òkúta náà pókílé bàbá rẹ̀, ọmọ olókè ṣèrìbìtì, ọmọ òdálẹ̀ ẹ̀dá lórí ẹṣin, ọmọ ọlọ́jà méjì àná lójó o, ọ̀tún mọ́ gbá òṣèré, ọmọ ọwọ́ mẹ́kún o, ọmọ olókè méjì ìtakọ̀tabo lórí ara wọn. Ìwọ ọmọ ní fọ́dún èyí so òpin lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Ọdúnládé ọmọ Adékọ́lá ti sọ́jọ́ bí lò ní mo wá kí o, kórí jẹ́ òpẹ́ láyé, kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba. Tọ́ba wọn níta ló ń kọrin èwì sétí gbọ́ rẹ̀. Òṣùpá kéwì lèmi jẹ́, àfijọ́ akéwì tí wọ́n ń wí, àfijọ́ akéwì tó gbòde, ọmọ wọn lókè o. Gúnugún kíkú léwe o dandan, wá dàgbà wá